Hallelujah. Hallelujah. Glory be to God in the highest. And peace to the earth. Bring out your water. Listen to the word of God. I prophesy in the name of Jesus. The covenant that struggle and labor on children but never get the fruit of one's labor. In the name of Jesus, the Lord destroys that covenant. I decree today, every hand that beat one to death, that beat children to death at the junction of success in the life of our children, in the name of Jesus, fire consume those hands. I decree today, covenant of sudden death that is monitoring and following your children, the Lord destroys that covenant. I say it in the name of Jesus. All that says your children will not survive. Covenant that says you make sure that you lament over your children. In the name of Jesus. Fire of the Lord. Consume those covenants. In the name of Jesus. Fire of the Lord. We bring down all those altars. Listen to the word of God today. The record of darkness that has been written in the kingdom and in the death of the wishes that your children should not make way. I prophesy, fire of the Lord, consume that covenant. Wherever your children are today, I prophesy mercy. I prophesy favor. I prophesy upliftment into their lives in the name of Jesus. This water before you, the power of the Lord, authority of the Lord to enter into that water. I prophesy to this water, as you are drinking it, every negative ant of sickness, arrow of darkness in your body, in the name of Jesus, fire of the Lord consume them all. You, this water, hear the word of God, be turned to blood of Jesus. In the houses where you are drinking this water, this morning I decree, works of darkness in that house, it is destroyed. Arrow of darkness in your body, fire of the Lord consume them all. Receive your liberty today. Receive authority for healing. Receive authority for deliverance. In the name of Jesus. All of this any cards rush that you are sowing to this ministry, that you are paying your tithe here, hand of God will locate your life. Our showers of blessing will fall upon you. Heaven of hell will rise for you. In the name of Jesus Christ. All of it I want to do, but you lie. Power for upliftment. Authority for upliftment. Hand for upliftment will enter into your life. As from today, mercy will locate you. In Jesus' mighty name. Well done in prayer. We are working on household battles. Yesterday, I talked about the blood of anger. How it later caused problem for Moses and deny him of the entrance to the promised land. Today, I want to talk about the mistake of Moses and how he allowed the spirit of anger in his life. There is a man, himself and his wife had misunderstanding at home, and they have been looking for God for pregnancy for 7 years. Before they eventually got pregnant, and you know, two of them were arguing on something at home. Then the man just got angry and he just kicked the wife at the lower part of the body, and blood started gushing out, and he got miscarried. Until this money, that woman never gave birth. He himself still remained barren to this money. The spirit of anger destroys things. Spirit of anger makes promises to be mixed.
ìdílé ni. One of the greatest battles in one's family. Kéèyàn jogún ẹ̀mí ìbínú. Is to inherit the spirit of anger. Wọ́n ní bàbá ẹ̀ ló jọ. They will say he resembles his father. Òfin ogójọ bàbá ẹ̀. He does not resemble the father with glory. Òfin àánú jọ bàbá ẹ̀. He does not resemble the father with mercy. Òfin ìṣerére jọ bàbá ẹ̀. He does not resemble the father with any goodness. Ó jọ bàbá ẹ̀ nínú ẹ̀mí ìbínú. But he resembles the father in the spirit. Ìpinnu tó bá ti ní. Whatever I decide to do. Kò sẹ́ni tó lè yí padà. Nobody can change it. Ohun tó bá lòun fẹ́ ṣe. What I said he was going to do. Kò sẹ́ni tó lè takò. Nobody can oppose it. Tó bá ti dágbé jẹ̀bú lórí nkankan. I make covenant over something. Bó ti sọ yẹn. As he has said it. Bẹ́ẹ̀ ló máa ṣe. So will he carry it out. Ẹ̀mí ìbínú a máa pa. Spirit of anger kills. A máa gbògo lówó ẹni. It takes away glory. A máa yẹ lérí. And it makes promises to be mixed. A máa takò ìṣerére. It opposes progress and success. Ẹ̀mí ìbínú kì í fààyè gbà yẹn. The spirit of anger never allow one to expand. Láti tẹ́gbẹ́. To meet up with me. Àti láti ṣàṣeyọrí. And to be successful. Tọ́lá jẹ́ obìnrin lónìí. If it is a woman that has it. Ilé ọkọ ò lè rọ̀ lọ́rùn. The husband house will not be comfortable for her. Ó fi ìdílé wọn dẹ̀ ní. It is their household battle. Tọ́lá jẹ́ ọkùnrin lónìí. If it is a man that possesses it. Kò lè gbádùn ayé rẹ̀. He cannot enjoy his life. Torí ọ̀pọ̀ ìlérí ló bá bá yẹ. Because so many promises to be made. Bájẹ́ ìránṣẹ́ Ọlọ́run lónìí. If it is a minister of God that possesses it. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ò lè dàgbà. That ministry will not grow. Gbogbo ẹni bá fẹ́ tayọ láyé. Anyone want to excel in life. Wọ́n gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun ìdílé. Must be delivered from the household battle. That will call the spirit of anger. Àwọn gbẹ́rẹ́ tẹ́ ti sí fún ọ. All the incision that they've made on your body. Àwọn ọmọdé àríkà burúkú. All that evil power that they have inserted in you. Àwọn àgbọ̀n tó ń fún wa amúlórísun. All that concussion that they have gave us to drown. Ó gbọ́dọ̀ fi àdúrà bá gbogbo ẹ̀jẹ̀. We must use prayer to destroy them all. Ẹlòmíràn lálàákò mu sìgá lójú àlá. Some will dream that he was smoking in his dream. Sìgá túmọ̀ sí ẹ̀mí ìbínú. Ah, smoking your dream can be interpreted as anger. Àwọn tí ẹ̀mí bá wà lára wọn. Are all those who possess this spirit. Wọ́n lórí ọ̀fẹ́ àti rìn jìnà. They do not have the grace to go far. Numeri orí ogún. Numbers chapter 20. Ẹsẹ̀ ìkejìlá. Verse 12. Ẹja gbọ́n tó sọ yẹ. Olúwa sì sọ fún Mose. Olúwa sọ fún Mose. Àti fún Aaroni pé. Àti fún Aaroni pé. Nítorí ẹ̀yin kò gbà mí gbọ́. Ẹ gbà mí gbọ́. Láti yà mí sí mímọ́. Yes. Lójú àwọn ọmọ Israẹli. Lójú àwọn Israẹli. Nítorí náà. Nítorí náà. Ẹ̀yin kì yóò mú ìjọ àwọn èèyàn yìí. Ẹ ní mú ìjọ àwọn èèyàn wọ̀nyí. Lọ sí ilẹ̀ náà. Lọ sí ilẹ̀ náà. Tí mo fi fún wọn. Tí mo fi fún wọn. Ṣé ẹ rí iṣẹ́ tí ẹ̀mí ìbínú when we start well. Àwa parí ẹ̀ sínú àìdá. Then it will end dishonorably. Gbogbo ẹ̀yin ọ̀gá lọ́fíìsì. All you controller and director your offices. Ẹ̀yin director gbogbo. You directors. Ẹ̀yin ọmọ sẹ́lábẹ́ ọ̀gá. Are you subordinate under your bosses? Ẹ gbàdúrà kẹ borí ẹ̀mí ìbínú. Pray to conquer the spirit of anger. Kẹ lè bọ́ lọ́wọ́ ogun ilé yín. So that you can be delivered from your household battle. Kẹ lè tayọ. So that you can excel. Kí lèrí ó lè ṣe. And promises fulfill. Láti yẹ gbàdúrà nínú ìdílé yẹn fi ẹ̀mí ìbínú bú láàárọ̀. Let me pray and rebuild the spirit of anger in that your family. Ẹ jẹ́ àlọ́ gbàtúrà. Let's go and pray. Ẹ sọ fún Ọlọ́run. Tell God. Ọfà ẹ̀mí ìbínú. Arrow of the spirit of anger. Tí mo jogún nínú ẹ̀jẹ̀. That I inherited from my blood. Tó ṣe ń yẹ̀ lérí ohun rere. And that is making promise of good thing to be mixed. Iná jòrun lára mi lónìí. Fire consuming from my body today. Ààrẹ balẹ̀ gan. You are not having zeal in prayer. Oòrùn action lórí àdúrà. You have no action upon this prayer. Bóyá o mọ̀ pé ogun lẹ̀mí yẹn. You don't know that that spirit is a battle. Gbogbo ẹ̀yin ọfà ẹ̀mí ìbínú. You arrow of spirit of anger. Tí mo jogún láti inú ẹ̀jẹ̀. That I inherited from my blood. Tó sì ń dá ayé mi dúró. And that is stopping my life. Wà á pariwo. You will cry aloud. Ẹ̀gbinná lónìí. Be consumed today. Iná jòrun lára mi. Fire consuming from my body. Mo gbọ́ Olúwa. I heard the voice of God. Olúwa bú àgọ́ ẹ̀mí ìbínú lára mi. God take away the image of the spirit of anger from me. Olúwa sọ mí dòmìnira lọ́wọ́ ẹ̀mí ìbínú. God set me free from the spirit of anger. Olúwa tí ẹ̀mí ìbínú jáde kúrò lóru. Push out the spirit of anger from me. Pe fire nígbà 100. Call fire 100 times. Iná jòrun lára mi. Fire consuming from your body. Ẹ̀mí ìbínú tí ò jẹ́ ńlọ. The spirit of anger that has not allowed me to go. Ẹ̀mí ìbínú tí ń takò mi. Spirit of anger that is opposing me. Ẹ̀mí ìbínú tó ń yẹ̀ lérí. Spirit of anger that is mixing all the promises of God for my life. Iná jòrun lára mi. Fire consuming from my body. Yes, Olúwa. In Jesus' mighty name. Mo bá ní àṣẹ. I decree. Ìwọ nìkan kọ́ ni màá gbàdúrà fún. Not only you will I pray for. Ẹ̀mí ìbínú nínú rẹ. The spirit of anger in you. Ẹ̀mí ìbínú nínú èmi náà. The spirit of anger in me. Lórúkọ Jésù. In the name of Jesus. Iná jó ẹ̀mí yẹn lára. Fire consume that spirit. Ọfà ẹ̀mí ìbínú. Arrow of the spirit of anger. Àjogún nínú ẹ̀jẹ̀. That we inherited in our blood. Látara bàbá wa. From our fathers. Sínú ìran tá a gbà wáyé. In the generation where we come from. Tó ń takò wá. That is opposing and antagonizing us. Láti tẹ̀síwájú. In order to progress. Lórúkọ Jésù. In the name of Jesus. Iná máa jó wọn. Fire consume them all. Mo pàṣẹ lónìí. I decree today. Ìwọ àti ẹ̀mí ìbínú. You are the spirit of anger. Ó yẹ̀ lérí yẹn. That is mixing the promise of God. Olúwa pé ní yà. Let us separate you. Lórúkọ Jésù. In the name of Jesus. Aṣọ àdòmìnira. You are set free. Lọ́wọ́ ẹ̀mí ìbínú. From the spirit of anger. Lórúkọ Jésù. In the name of Jesus. Ayá gbà òmìnira. May save your liberty. Jésù Olúwa wa. In J.
Jesus' mighty name. Laaro la Thursday. Tomorrow morning Thursday. Yakpa de Thursday program. Let's meet at Thursday program. Don't forget the prayer we are praying. All of you that you're coming. All of you parents. That you are coming to parents' prayer. 27, 28, 29. Buy a clothing. I'm a call us on your key. We'll take you to the mountain. For ministers of God. Tell me that your children are looking to for husband. Buy chairs. Do not joke with that time of prayer. Come and pray from wherever you are. Come and make covenant with God. On Thursday. 27. Friday. 28. At Saturday. On the 29th. And God will conquer for you. Let us destroy the covenant of negative God. And wonders will happen. All your people. On Friday morning. Meet me on Facebook Live. By 5 a.m. Nigerian time. We love Prophet Adebisoye Prayer. At our fan page, we love Prophet Adebisoye Prayer. That is where we meet. Join very early in the morning. You say that prayer is very much the word of authority. And it will locate your life. And you receive mercy. Do one help for us. Go and be asking for Ologo Lomo me. Audio CD. Wherever they are selling audio CD. If they say they don't have it, tell them to go and pack it. It's not available now. Have it in your house. Play it in your household. And if you want to sleep, we are receiving testimony on it. It will be your turn. In Jesus' mighty name. You may receive the grace to be receiving this prayer. Phone every day. Lori WhatsApp. On WhatsApp. Tabi Lori Telegram. Or on Telegram. Pelu awon number yi. With these numbers. +234 80 34 62 84 79. Number like ejini eyi. Here's the second number. +234 80 22 03 53 89. Number like etani eyi. This is the third number. +234 70 31 91 68 22. Number like. This is the fourth number. +234 70 38 56 11 22. Back now. Also, all the magba prayer in Lord YouTube. You can be listening to this prayer on YouTube. Lojojumo every day. Michael Adefisoye. At Michael Adefisoye. Ni orukọ wa lori YouTube. That's our name on YouTube. O tun le magba lojojumo. You can also listen to it every day. Ni Facebook page wa. Our Facebook page. We love Prophet Adefisoye prayer. Love Prophet Adefisoye's prayer. Like the page yen. Like the page. O le darapọ mo wa lori Instagram wa. You can join us on our Instagram. Woli Michael Adefisoye. Woli Michael Be a chingu awon adua yi. As you are listening to this prayer, Lord, call Jesus, in the name of Jesus, ileri Oluwa, the promise of God, yo ma se lori aye yi. To pass over your life. Ma tesiwaju. Your life will experience progress. Ma je aladaje adua yi. Do not be selfish concerning this ma prayer. Ma send e si gbogbo omo Olorun. Send it to all children of God. To mo pe aye won nilu adua. You know that their lives need prayer. Be o tin se. As you're doing it, ileri Olorun yo se. The promise of God will come to Amen. Pass. Amen. Gbogbo eyin abiamo, e wa gbadura fun iserere ati ogun awon omo. E wa pa ma je mu oro dije to ti se re won lowo to taku won to duro ti won ti o je ku won lo adura olojo meta ti ape akole re ni bi pa ma je mu oro dije to mo waye ni josiesi aloti with fire prayer ministry center of blessing to wa ni number 4 abraham esomo street afare road adetola posto ojoporo ni ilu ijaye leko ipade adura ijo bere ni dede ago mesan titi ta ago mejila on the 27 28 29 February 2020. Pẹ̀lú àwọn olórin ẹ̀mí bíi Evangelist Adéjíká Aláṣeyọrí àti Evangelist Kẹ́misí Awọ́pẹ̀tù Ẹgẹ́ Ẹmórí Ànúbà pẹ̀lú màmá wa Prophetess Mary Ọláìdé Ẹgẹ́ Màmá Possibility àti Lady Evangelist Esther Adéfisoye pẹ̀lú bàbá wa Prophet Michael Adéfisoye. Wá gbàdúrà kí má jẹ́ mú ọ̀rọ̀ òdì kan kúrò lórí rẹ. Fọlá ilẹ̀kùnrẹ́rẹ́ ẹ lè pèsè orí àwọn nọ́mbà wọ̀nyí 08034628479 tàbí 08022035389. Jesu Loluwa. Recorded, mixed and mastered by Tayo 08060516493.